ń bẹ lé ọwọ́ rẹ̀. A yìn yín fún àǹfààní mìíràn tí a tún rí gbà lónìí fún Sunday àkọ́kọ́ nínú oṣù ìkẹfà tí ẹ mú kí ó ṣojú ẹ̀mí wa. A gbé yín ga nítorí pé ẹ ò jẹ́ kí ayé fi wá júwe ìbànújẹ́, ẹ ò sì fún Sátánì àti ọmọ ogun rẹ̀ láàyè láti ṣá wa lọ́gbẹ́. A gbé yín ga nítorí pé ààbò yín dájú lórí wa, nítorí pé a jẹ́ ìní yín. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ọ̀gá ògo, gba ìyìn wa. A fẹ́ kíyèsí ọ̀rọ̀ yín, ohun tí ẹ tún fi rán wa sí gbogbo àgbáyé lónìí. A sì fẹ́ rí ẹ̀yin Kristi nínú ìrìn àjò wa. A fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ tí òní ó tún bá gbogbo tí a pè ní ọkàn gbogbo ènìyàn pàdé, láti mọ ọ̀nà láti gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ Ọlọ́run àti láti dá ẹ̀tọ́ wọn mọ̀ ní pàtàkì. Lórúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Jésù ọmọ Ọlọ́run alààyè, bí a ti ń kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí yìí, Ọlọ́run ẹ gba gbogbo ògo. Ìdíwọ́ àti ìdènà Olúwa ká kúrò. A ó yìn ọ́ títí láé. Gbogbo ògo kó jẹ́ ti ẹ̀yin Ọlọ́run. Ìbùkún iṣẹ́ ìránṣẹ́ yìí kó jẹ́ tiwa àti gbogbo ojú tó ń wò wá. Ògo ní forúkọ Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Àmín. A fẹ́ yin Ọlọ́run nítorí pé oore rẹ̀ sí wa ó kọjá àfẹnusọ. We want to praise God because His goodness is unquantifiable. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ kí gbogbo wa pátá ká fi ọkàn ayọ̀ kọ orin yìí sí Olúwa. Therefore, I want every one of us to sing with a heart of praise to God. Ẹ ṣé Ọlọ́run mi, ayé mi kò rí o bí ọ̀tá ṣe fẹ́ kó rí. Ẹ ṣé Ọlọ́run mi, ayé mi kò rí o bí ọ̀tá ṣe fẹ́ kó rí. Ẹ ṣé Ọlọ́run mi o, ayé mi kò rí o bí ọ̀tá ṣe fẹ́ kó rí. Ẹ ṣé Ọlọ́run mi, ayé mi ò rí o bí ọ̀tá ṣe fẹ́ kó rí. A yìn ọ́ Ọlọ́run ìyanu, ayé wa kò rí o bí ọ̀tá ṣe fẹ́ kó rí. Ẹ ṣé Ọlọ́run mi, ayé mi ò rí o bí ọ̀tá ṣe fẹ́ kó rí. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn Bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí bí o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ọba tó dá wa sí o, ẹ bá wa yìn Bàbá. Olúwa oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí bí o Ọlọ́run wa. Èmi yóò yìn Ọlọ́run ayọ̀. Hallelujah, hallelujah, hallelujah. Èmi yóò yìn Ọlọ́run ayọ̀ wa. Hallelujah, hallelujah, hallelujah. Ọlọ́run CAC máa ń gbọ́ àdúrà. Ọlọ́run Joseph Ráyọ̀ Babalọ́lá. Ọlọ́run CAC máa ń gbọ́ àdúrà. Ẹni bá mọ̀ ọ́ yìn kó bá wa dúpẹ́. Ọlọ́run CAC máa ń gbọ́ àdúrà. Ẹ lanu ẹ kọrin. Ọlọ́run Joseph Ráyọ̀ Babalọ́lá. Ọlọ́run àdúrà o, ẹni bá mọ̀ ọ́ yìn kó bá wa dúpẹ́. Ọlọ́run CAC yìí à ń gbọ́ àdúrà o. Ọlọ́run Abraham Akínọ̀sùn ó ṣé. Ọlọ́run Samuel Ọládélé o. Ọlọ́run Ọládèjì Ẹ̀sìkáyà. Ọlọ́run CAC yìí máa ń gbọ́ àdúrà o. Ẹni bá mọ̀ ọ́ yìn
kó bá wa dúpẹ́ ọlọ́run bàbá wa ọlọ́run CAC. Máa gbọ́ àdúrà. Ó ń gbọ́ ọlọ́run Joseph Ráyọ̀ Babalọ́lá. Ọlọ́run CAC máa ń gbọ́ àdúrà. Ẹni bá mọ̀ ọ́ yìn kó bá wa a gbé ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó gbòòrò tí a tún rí gbà láàárọ̀ yìí. We appreciate God for the great grace that we have received from him this morning. Ọlọ́run ìjọ àpọ́stélì ti Kristi ó jẹ́ ọlọ́run tí kò ṣeé dá dúró. The God of Christ Apostolic Church is an unstoppable God. Ọlọ́run ìjọ àpọ́stélì ti Kristi ó jẹ́ ọlọ́run tí máa ń dáhùn àdúrà lẹ́sẹ̀kẹsẹ̀. The God of Christ Apostolic Church answers prayers instantly. Ọlọ́run ìjọ àpọ́stélì ti Kristi ó jẹ́ ẹni tó ní ọ̀pọ̀lọpọ̀ ìní ènìyàn, ẹ̀tọ́ ènìyàn, ayọ̀ ènìyàn, ire ènìyàn ó ní lọ́wọ́. God of Christ Apostolic Church is one that has in possession the rights, the properties of everyone with him. Bákan náà, Ọlọ́run yìí ó jẹ́ Ọlọ́run tí kì í gbà kí àwọn àyànfẹ́ tirẹ̀ kó máa wà nínú ìṣòro. Kò jẹ́ ayọ̀ Ọlọ́run kí a wà nínú ìṣòro. Tí a bá ti ní ìṣòro, bí a bá ti ké pè é, ó ṣetán láti dá wa lóhùn kó sì fi ẹ̀tọ́ wa lé wa lọ́wọ́. God of Christ Apostolic Church is the God that has no pleasure in people experiencing trouble. Whenever we are encountering challenges, he is the only one we can call upon, and he will solve our problems for us immediately. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ jọ kíyèsí tí mo sì fẹ́ kí gbogbo ọmọ Ọlọ́run tí ó ń gbọ́ mi kó farabalẹ̀ láti gbọ́, àti pé bí o ti ń gbọ́, màá fẹ́ kó wù ọ́ kó sì wù èmi náà láti gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ Ọlọ́run. The topic we want to consider in the presence of our Almighty God today is what I call claim your right. Also, and I will also be happy that we claim our right from God. A fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run tí a lè pè ní ohun tí a fẹ́ lò gẹ́gẹ́ bí ohun tí a máa sinmi ọ̀rọ̀ Ọlọ́run náà lé. We want to read the word of God, which we can call the textual source in which we rely on in this sermon. Ìwé Kíróníkà kínní. The book of 1 Chronicles. Ní orí ìkọkàndínlọ́gbọ̀n. Chapter 29. Mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹwàá sí ẹsẹ̀ ìkejìlá. I want to read from verse 10 to verse 12. Ó wí pé nítorí náà Dáfídì fi ìyìn fún Olúwa lé ojú gbogbo ìjọ. Dáfídì sì wí pé olùbùkún ni ìwọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì bàbá wa láí àti láíláí. Ní títóbi àti agbára àti ògo àti ìṣẹ́gun àti ọlá ńlá, nítorí ohun gbogbo ní ọ̀run àti ilé ayé tìrẹ ni. Ìjọba ní tìrẹ, Olúwa, a sì gbé ọ lékè lé orí fún ohun gbogbo. Ọrọ̀ pẹ̀lú àti ọlá ọ̀dọ̀ rẹ ní ti wá. Ìwọ sì jọba lórí ohun gbogbo. Lé ọwọ́ rẹ ní agbára àti ipá wà, àti lé ọwọ́ rẹ sísọni di ńlá wà, àti fífi agbára fún ohun gbogbo. I'm reading 1 Chronicles chapter 21 from 29. Chapter 29 from verse 10 to 12. Wherefore David blessed the Lord before all the congregation, and David said, Blessed be thou, O Lord God, forever and ever. Thine, O Lord, is the greatness, and the power, and the glory, and the victory, and the majesty. For all that is in the heaven and in the earth is thine. Thine is the kingdom, O Lord, and thou art exalted as head above all. Verse 12. Both riches and honor come of thee, and thou reignest over all. And in thy hand is power and might, and in thy hand it is to make great, and to give strength unto all. Níbi tí a kà fún wa yìí. This place has been read to us. Ẹsẹ̀ ìkọkànlá ó ní nítorí ohun gbogbo ní ọ̀run àti ilé ayé tìrẹ ni. Ìyẹn ni pé gbogbo ohun tí o nílò lórí ilẹ̀ alààyè fún ìṣerere rẹ, ohun gbogbo tó o nílò fún ìtẹ̀síwájú rẹ, ohun gbogbo tó o nílò láti jẹ́ èèyàn láyé, ohun gbogbo tó o nílò láti mú kí ayé àwọn ẹlòmíràn kó tún dára nípasẹ̀ rẹ, gbogbo rẹ̀ ló wà lọ́wọ́ Ọlọ́run. Dájúdájú ó yẹ kí ìwọ náà gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ Ọlọ́run.
verse 11, it says, "For all that is in the heaven and in the earth is thine." So everything on earth and on heaven, everything that will make you prosper, everything that will make you succeed in life, everything that will make other people benefit from you because of the success. The Bible made us understand that everything is in the possession of God. That is the reason why you have to claim your right from God. Gba ẹ̀tọ́ rẹ. Your right from God. Lónìí ọjọ́ ìsinmi mo ka bíbélì mi ó jẹ́ ó yé wa nínú ìwé Iṣẹ́ Àpọ́stélì orí 10 ẹsẹ̀ 38 ó jẹ́ ó yé wa pé Kristi òun náà ni ẹni tí a pè ní ẹni tí ń kiri ṣe oore, ẹni tí ó sì tó mú gbogbo àwọn ènìyàn tí ó wà nínú ìṣòro tó mú wọn ní àràdá. The book of Acts chapter 10 verse 38 says, "This is the one who goes about doing good and heals everybody." So Jésù jẹ́ akiri ṣoore. Goes about doing ẹ̀tọ́ mi àti ẹ̀tọ́ rẹ ó ń bẹ lọ́rọ̀ nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé bàbá fẹ́ ọmọ ó sì ti fi ohun gbogbo ayé mi tí ayé wa nílò ó ń bẹ lọ́wọ́ Kristi. The Bible made us understand that the Father loved the Son and He has given everything that will make my life to be comfortable, that will make your life to be comfortable. He has given everything to Him. Tó bá wá rí bẹ́ẹ̀. If it is so, a fẹ́ kíyèsí kí ni ẹ̀tọ́. We want to look at what is right. Ẹ̀tọ́ ni àwọn àǹfààní tó tọ́ sí ni ṣùgbọ́n tí agbára kan ṣe ìdènà àti àtakò rẹ̀. Right are those things that belongs to one or that are supposed to be one's benefit, but a power is hindering it. Ẹ̀tọ́ ó jẹ́ àǹfààní tó tọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa ṣùgbọ́n tí agbára kan tó dúró tó ń ṣe ìdènà àti àtakò rẹ̀. Right is something the benefit that you have access to, but a particular power is hindering you to access it. Ta ni Ọlọ́run? Who is God? Ọlọ́run ni a pè ní ayérayé. God is called the everlasting. Ọlọ́run òun náà ni ẹni tí kò ní ìbẹ̀rẹ̀ tí kò sì ní òpin. God is the endless one, the one who has no beginning and no end. Ọlọ́run ni aláàánú àti olóore ọ̀fẹ́. God is the merciful one and the gracious Father. Ọlọ́run òun ni ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn. God is the beginning and the end. Ọlọ́run òun ni Alpha àti Omega. He is the Alpha and the Omega. Ọlọ́run òun ni onísùúrù àti onípamọ́ra. He is the patient and long-suffering God. Òun nìkan ṣoṣo ni ẹni tí Bíbélì pè ní ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì tí kò sí ẹni tó lè tì tó bá ṣí, tó bá sì ti ṣí kò sí ẹnikẹ́ni tó bá tì kò sí ẹnikẹ́ni tó lè ṣí. The Bible made us to understand that He is the owner of the key of David. Whenever He shuts, no one has the power to open. Mo mọ̀ pé yóò máa yọ ọ́ lẹ́nu pé ó ṣe jẹ́ ohun gbogbo tí a kọ orúkọ Jésù nínú ọ̀rọ̀ Ọlọ́run náà ni mo tún ń pè ní orúkọ Ọlọ́run. Bíbélì Jésù Olúwa ní ọ̀kan ni èmi àti bàbá mi já sí. You might be surprised that why is it that all the names that have been given to Jesus Christ is the same we are using to describe God. The Bible made us understand that Jesus Christ said, "I am my Father and one." Ọlọ́run tí mo ń sọ nípa rẹ̀ fún ọ òun náà ni a pè ní kábíọ́kan kò sí. The God I am talking to you about is the one we call the unquestionable God. Yes, ó ní alágbára tí ń gba ìdọ́lẹ̀ àwọn tó tún ní agbára. He is the powerful one that receives the accolades of the most powerful people. Ó ní ẹlẹ́dàá ohun gbogbo lọ́run àti nínú. Of everything both in heaven and on earth. Níbi tí a kà lẹ́ẹ̀kan Bíbélì pé that place that has been read. Ọrọ̀ àti ọlá ọ̀dọ̀ rẹ̀ ló ti máa ń wá àti pé ọwọ́ rẹ̀ ni sísọnidí ńlá wà. The Bible makes us understand that both riches and honor come from Him, and in His hand is power to make great. Ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ wà tí ẹ ti ń gbọ́ mi tàbí gbogbo ojú tó ń wò wá, mò ń sọ fún ọ pé o lè gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ Ọlọ́run níwọ̀n ìgbà tó o bá ti fi ayé rẹ fún Jésù Kristi. I want everyone listening to me and the people that are able to see me, I want you to understand that you can claim your right from God when you are giving your life to Jesus Christ. Èmi àti yín ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12 ó sọ fún wa gbangba wípé iye àwọn tí ó gbà á àwọn náà ló fi agbára fún láti di ọmọ Ọlọ́run àti àwọn tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Tó o bá ti gbàgbọ́ gbogbo ẹ̀tọ́ rẹ pátá lọ́wọ́ Ọlọ́run ló lè gbà
nípasẹ̀ orúkọ Jésù. The book of John chapter 1 verse 12 says, to those who have received him, he gave power to become sons of God. And those that have believed on his name, once you have given your life to Christ, through that name you will be able to claim all your rights in the presence of God. Mo fẹ́ sọ fún gbogbo ènìyàn tó ń wò mí pé ìwòsàn ó jẹ́ ẹ̀tọ́ rẹ lọ́wọ́ Ọlọ́run. I want everybody listening to me right now to know that healing is your right from God. Àlàáfíà àti ìlera pípé ó jẹ́ ẹ̀tọ́ rẹ lọ́wọ́ Ọlọ́run. Perfect peace and health is your right from God. Gbogbo ẹnikẹ́ni tó ń la àkókò àìsàn COVID-19 tó ń là á kọjá lọ́wọ́lọ́wọ́, èmi sọ fún ọ pé ó lè gba ìwòsàn pípé àti àlàáfíà lọ́wọ́ Ọlọ́run nípasẹ̀ orúkọ Jésù. I want everyone that is experiencing one thing or the other under this COVID-19 pandemic, I want you to understand that you can receive your rights. You can claim your right from God through the name of Jesus Christ. Ìgbéga lẹ́nu iṣẹ́ ó jẹ́ ẹ̀tọ́ rẹ lọ́wọ́ Ọlọ́run. Promotion at your place of work is your right from God. Nítorí pé bó ti wù kó kán bí iṣẹ́ tó tọ́lọ́run ò bá rántí rẹ, ó jẹ́ mọ̀ pé kò lè fi sọ́kàn tó jẹ́ ọ̀gá rẹ láti rántí rẹ. Bíbélì pé ìgbélékè kò ti ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn rẹ̀ wá bí kò ṣe láti ọwọ́ Ọlọ́run tí ń gbé ní sókè. Ó ní ó gbé tálákà sókè látorí àtàn láti jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. I want you to understand that no matter how long you've worked in that place of work, if God has not placed it in the heart of your manager or your CEO to promote you, just working in vain and there will be nothing to come out of it. The Bible makes us to understand that promotion does not come from the east or from the west, but it comes from God Almighty. And yes. The Bible also says that He has raised the poor from the hungry to sit with the princes of this world. Tó bá rí bẹ́ẹ̀, èmi àti yín ẹ̀tọ́ rẹ, ìwọ tí ó ń wojú Ọlọ́run fún ọmọ, mo fẹ́ sọ fún ọ pé ọmọ wà nínú stọ̀ Olódùmarè lọ́pọ̀lọpọ̀. Àgbàjọ Bíbélì pé ọmọ jẹ́ ìní Olúwa. Tó bá sì wá rí bẹ́ẹ̀ pé ìní Ọlọ́run ni ọmọ, ẹ̀tọ́ rẹ ni. Bó o bá lè pe Jésù Kristi, ó ṣetán láti yọ̀ǹda ọmọ tìrẹ fún ọ. I want you to understand, for whosoever that is believing God for children, I want you to understand children are the heritage of the Lord, yeah. And there are also rights that you can claim from God. Ìṣẹ́gun lórí ọ̀tá gbogbo, bóyá ilé bàbá, bóyá nílé ilé bàbá, ilé ìyá, ilé àná. Onírúurú ọ̀tá tó wù kó má ṣaláìní. Ìṣẹ́gun lórí ọ̀tá ó jẹ́ ẹ̀tọ́ rẹ lọ́wọ́ Ọlọ́run. Victory over all your enemies, whether from your father's house or from your mother's house, anywhere your enemies might be, victory over them, they are rights that you can claim from God. Láti mú àìsàn búburú tó ń jà ní gbogbo ayé kúrò, ó jẹ́ mọ̀ pé kò ná Ọlọ́run ní nǹkan kan. Nígbà tí a bá ti níwọ̀n ìgbà tí ohun tá ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní orúkọ tí wọ́n pè náà ní coronavirus. Gbogbo ogun tó bá orúkọ kan ṣoṣo tí ń gbé gbogbo ogun mì, òun náà ní orúkọ Jésù Kristi. Ó ní àti ní orúkọ Jésù kí gbogbo eékún kó wólẹ̀, àwọn tí ń bẹ lọ́run, àwọn tí ń bẹ láyé, àwọn tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé gbogbo ahọ́n ni kó jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa fún ògo Ọlọ́run Bàbá. Mo fẹ́ fi dá ọ lójú pé àìsàn kòrónà bí mo ti ń wí lọ́wọ́ báyìí lórúkọ Jésù, àìsàn yẹn máa gbẹ dànù. Gbogbo ènìyàn yóò sì gba àlàáfíà. Dá ẹ̀tọ́ rẹ lọ́wọ́ Ọlọ́run. I want you to understand that whatsoever we are passing through now has name. The present challenge we are facing now in coronavirus and all over the world. And I want you to know that every problem that has a name, the power of Jesus Christ alone, because the name of Jesus Christ has been given to us to conquer all problems. Yes. The Bible made us to understand that a name has been given to us, that at the name of Jesus Christ every knee must bow. So every power under the earth, in heaven, in the sea, and everywhere, at the name of Jesus Christ they will bow to his name. So the name of Jesus Christ is enough to claim your right, to claim victory over disease, over everything from God. Ààbò kúrò lọ́wọ́ agbára òkùnkùn ó jẹ́ ẹ̀tọ́ rẹ lọ́wọ́ Ọlọ́run. Protection from the power of darkness is your right from God. Ìgbàlà ó jẹ́ ẹ̀tọ́ rẹ lọ́wọ́ Ọlọ́run. Bàtà máa wo Bíbélì wa ní Iṣẹ́ Àpọ́stélì orí ìkẹrin ẹsẹ̀ ìkejìlá, ó ní kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn tàbí orúkọ kan tí a fi fúnni lábẹ́ ọ̀run nínú èyí tí a ti lè ní ìgbàlà kì bá ṣe orúkọ Jésù. I want us to understand that salvation is our right from God, because the book of Acts chapter 4 verse 12 says
that there is no and there is no salvation and there is no salvation in any other, for there is no other name under heaven given among men whereby we must be saved. Orúkọ Jésù nìkan ṣoṣo ó lè fi ẹ̀tọ́ rẹ fún. The name of Jesus alone can give you your right. Tó o bá ń fẹ́ ayọ̀, ìfọ̀kànbalẹ̀ àti àṣeyọrí ohun gbogbo, ẹ̀tọ́ rẹ ni, ṣùgbọ́n ibi kan tó ti lè rí gbà òun náà ni nínú Jésù. If you want joy, peace of mind, and success all round, it is a right from God, and the only place you can get it is in the name of Jesus Christ. Jésù ní gbogbo agbára láti fi ẹ̀tọ́ wa lé wa lọ́wọ́. Jesus has all power to hand over our rights to So us. gbogbo àwọn nǹkan tí mo fẹnu kàn yìí ó jẹ́ ẹ̀tọ́ rẹ. All these few things I've mentioned are all your rights. Èmi sì mọ̀ dájúdájú pé nínú ètò tí Ọlọ́run ti ṣètò sílẹ̀ fún ẹnikẹ́ni tó o bá ti lè fi ayé rẹ fún Jésù bí mo ti sọ fún ọ yẹn, gbogbo tó kù pátápátá Ọlọ́run ṣetán láti yọ̀ǹda rẹ̀ fún ọ. All those things I've mentioned are your rights before God. So if you can give your life to Christ, every other thing I've mentioned will be given unto you. Now, ìbéèrè mi ni pé kí ló ń ṣe ìdíwọ́ ẹ̀tọ́ rẹ tí ò jẹ́ kó tì ọ́ lọ́wọ́? Now my question is, what are those things that hinders you from claiming your rights? So nítorí náà láàárín àkókò díẹ̀ tó kù tí mo ní, With this few time that I have, a fẹ́ jọ kíyèsí ohun mẹ́ta pàtàkì èyí tí ó ń dí ẹ̀tọ́ rẹ lọ́wọ́. we want to go and observe three important things that hinder your rights. Ohun àkọ́kọ́ tó ń dí ẹ̀tọ́ wa The lọ́wọ́, first thing that hinders your rights òun náà ni àìkò lè gbàdúrà dé ojú àmì. is what I call inability to pray. Àìlè gbàdúrà dé ojú àmì. Inability to pray. Hallelujah. Hallelujah. Nínú Mátíù ní orí keje rẹ̀, In the book of Matthew chapter 8, ní ẹsẹ̀ ìkeje rẹ̀ verse 7 àti ẹsẹ̀ ìkẹjọ, and verse 8. ó wí pé béèrè, a ó sì fi fún yín. Rí, ẹ̀yin ó sì rí. Kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Ẹni tí ó bá béèrè ń rí gbà, ẹni tó bá sì wá kiri ń rí, ẹni tó bá sì kànkùn lè a ó ṣí sílẹ̀ fún. Matthew chapter 7, verse 7 and 8 says, "Ask, and it shall be given you. Seek, and you shall find. Knock, and it shall be opened unto you." Verse 8. For everyone that asketh receiveth, and he that seeketh findeth, and to him that knocketh it shall be opened. Nínú ìwé Lúùkù, ó tún fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ní orí kejìdínlógún ẹsẹ̀ ìkíní, Luke chapter 18 verse 1. Ó pé ó sì pa òwe kan fún wọn nítorí èyí yìí pé ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo kí a máa rẹ̀. Luke chapter 18 verse 1 says, "And he spake a parable unto them to this end, that men ought always to pray and not to faint." Nígbà tí a ìwé Jòhánù ní orí ìkẹrin ó dín ní ogún ẹsẹ̀ ìkọkànlélógún sí ìkẹrìnlélógún, John chapter 16 verse 21 to 24. Bíbélì tún jẹ́ ó yé wa ń bẹ̀ tí mo sì fẹ́ kà fún wa báyìí. In the book of John chapter 16 verse 21 to 24, Bible made us to understand something, and I want to Nígbà tí obìnrin bá ń rọbí, á ní ìbìnújẹ́ nítorí wákàtí rẹ̀ dé. Ṣùgbọ́n nígbà tí ó bá ti bí ọmọ náà tán, òun kì í sì rántí ìrora náà mọ́ fún ayọ̀ nítorí a bí ènìyàn sí ayé. Nítorí náà ẹ̀yin ní ìbìnújẹ́ nísinsìnyí, ṣùgbọ́n èmi ó tún rí yín, ọkàn yín yóò yọ̀, kò sì sẹ́ni tí ó gba ayọ̀ yín lọ́wọ́ yín. Àti ní ọjọ́ náà ẹ̀yin kì yóò bi mí léèrè ohunkóhun. Lóòótọ́ ni mo wí fún yín. Ohunkóhun tí ẹ̀yin bá béèrè lọ́wọ́ Baba ní orúkọ mi, òun ó fi fún yín. Ẹsẹ̀ gan tí mo ń lọ ní ìkẹrìnlélógún. Títí di ìsinsìnyí ẹ kò tí ì béèrè ohunkóhun ní orúkọ mi. Ẹ béèrè, ẹ ó sì rí gbà kí ayọ̀ yín kí ó lè kún. The book of John chapter 16 verse 21 to 24, it says, "A woman when she is in travail had sorrow, because her hour is come. But as soon as she is delivered of the child, she remembereth no more the anguish for joy that a man is born into the world. And ye now therefore have sorrow. But I will see you again, and your heart shall rejoice, and your joy no man taketh from you. And in that day ye shall ask me nothing. Verily, verily, I say unto you, whatsoever ye shall ask the Father in my name, he will give it to you." The last verse that I want you to read with me. "It also have ye asked nothing in my name. Ask, and ye shall receive, that your joy may be full." Nínú ìwé tí Paul kọ sí àwọn
ará Tẹsalóníkà. In the book that Paul wrote to the book of Thessalonians. Ní Tẹsalóníkà kínní orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹtàdínlógún. 1 Thessalonians chapter 5 verse 7. Ó wí pé ẹ máa gbàdúrà ní àìsinmi. It says pray without ceasing. Bó ti ṣe wù kí ìbùkún Ọlọ́run tí í ṣe ẹ̀tọ́ rẹ̀ ó pọ̀ tó. No matter how much the blessing which is from God, no matter how enormous they are. Kò ní fi fún ẹnikẹ́ni tí ò bá béèrè lọ́wọ́ rẹ̀ nítorí pé nínú ìwé Genesis lẹ́yìn tí Ọlọ́run ti dá ènìyàn ní àwòrán ara rẹ̀ lẹ́yìn tó sì dá tán Bíbélì sọ fún wa wípé ṣe ni Ọlọ́run ló mú dọ́dọ̀ Ádámù ìgbà tí ó sì tó àkókò kan Ọlọ́run ṣé mo béèrè pé mo nílò obìnrin lọ́dọ̀ rẹ so nítorí ìwọ ló fi fún mi so nípa bẹ́ẹ̀ ló mú kí n ṣe àwọn àṣìṣe tí mo ṣe láti ìgbà náà Ọlọ́run wa sọ pé òkè nísìnyí o ẹnikẹ́ni tí ò bá ti béèrè òun ò ní fi fún bó o bá ti béèrè o máa rí ẹ̀tọ́ rẹ gbà. I want to tell you, no matter how much the blessings and goodness, no matter how much they are in the hand of God, whenever you did not ask, He will not give unto you. Because ever since it has happened in the book of Genesis, when God created woman and brought it unto man, and when after they heard, and God asked the man, "What have you done?" He said, "The woman that you brought unto me made me to go against you." And ever since then, God has said, when you did not ask, you will not receive. So láti ìsinsìnyí lọ ẹ̀tọ́ rẹ pọ̀ lọ́wọ́ Ọlọ́run but bó o bá jẹ́ ẹni tí ò lè gbàdúrà dáadáa mo lè fi gbogbo ẹni sọ pé ẹ̀tọ́ rẹ ò lè tọ̀ ẹ́ lọ́wọ́ nítorí pé ó sọ fún wa pé àwọn ẹ̀mí búburú kún ojú ọ̀run níbi tí Ọlọ́run yóò ti rán ire rẹ̀ sí ọ. Bíbélì sọ fún wa pé Dáníẹ́lì gbàdúrà fún odidi ọjọ́ 21 lọ́jọ́ tó sì ti bẹ̀rẹ̀ ẹ̀tọ́ rẹ̀ ránṣẹ́ ṣùgbọ́n balógun Páṣíà wà ń bẹ̀ mélòó ìwọ tó máa gbàdúrà ṣúẹ́ṣúẹ́ tó máa jókòó tàbí ìwọ tó jẹ́ pé ó máa gbàdúrà wàá máa sùn àìkò lè gbàdúrà rẹ ó lè má jẹ́ kí ẹ̀tọ́ rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́ ó jẹ́ ọ̀kan nínú mẹ́ta tí mo fẹ́ fẹ́nu kan. I want you to understand that if you are not able to pray fervently to a particular point that God will answer your prayers, you will not be able to receive anything from God because there are so many evil spirits in the firmament. The Bible made us to understand that Daniel prayed for 21 days, and the first day he started praying, the Bible made us understand the answer has been sent. But because of the prince of Persia, he could not get that answer on time. Not to talk of you that don't know how to pray well, or you that will pray and still be sleeping at the same time. Ìyàlẹ́nu tá a bá pàdé ni pé Dáníẹ́lì pẹ̀lú odidi ọjọ́ 21 yẹn kò dákẹ́ títí Ọlọ́run fi rán áńgẹ́lì tó lé áńgẹ́lì balógun Páṣíà ó lé dànù ó sì fi ẹ̀tọ́ rẹ̀ lé lọ́wọ́ wájú ó yẹ pé ọjọ́ àkọ́kọ́ ni mo ti fi ránṣẹ́ ṣùgbọ́n torí pé ó dákẹ́ ìyẹn ni pé bó bá jẹ́ pé Dáníẹ́lì jẹ́ aláìlè gbàdúrà ẹ̀tọ́ rẹ̀ kò lè tẹ́ lọ́wọ́. We are made to understand that for that 21 days Daniel did not stop praying until God had to send another angel to defeat the prince of Persia, and he was made to understand that if he did not continue praying, that means his goodness would not have gotten to him. Hallelujah. Hallelujah. So ọ̀nà kan ṣoṣo tá a lè wá hàn sí Ọlọ́run òun náà ni nípa gbígba àdúrà láìsinmi àti láìṣe àárẹ̀. I want us to understand that the only way we can speak to God and we can receive all our blessings from God is to pray without ceasing and not getting weary. Ìwọ tó ń gbọ́ mi ní gbogbo orílẹ̀-èdè àti ní àgbáyé ipò ìwọ ni wọ́n wà nínú àdúrà. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa náà ni pé kí a má ṣe fún Ọlọ́run ní ìsinmi títí yóò fi ìdí Jerusalem wa múlẹ̀ tí ó sì ṣe ní ìyìn ní gbogbo ayé. Ohun tí Isaiah 62:7 sọ fún wa nìyẹn. I want you to understand that the only way we can reveal ourselves to God and our desires is through prayer. The Bible made us to understand that we should not give God rest until He has answered us. Nígbà tí a tún wo ìwé 30:3 ẹsẹ̀ 3 ó ní ké pè mí n ó sì dá ọ lóhùn n ó sì fi ohùn ńlá àti alágbára tó ẹ̀tọ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run bó bá lè képe Ọlọ́run tó lè gbàdúrà láìsinmi. The book of Jeremiah chapter 33 verse 3 says, "Call unto me, and I will answer thee, and shew thee great and mighty things which thou knowest not." When you reveal your heart desires and supplication to God through prayer, He will give unto you. Nínú ìwé Róòmù ní orí 12. Romans chapter 12. Ọ̀rọ̀ Ọlọ́run tún sọ nǹkan kan níbẹ̀ tí a gbọ́dọ̀ kíyèsí. The word of God said something that we must Ó wí pé understand. ẹ máa yọ̀ ní ìrètí,
ẹ máa mú sùúrù nínú ìpọ́njú. Ibi tí mo ń lọ gangan ni pé ẹ máa dúró gangan nínú àdúrà. Romans chapter 12. Verse 12. Verse 12. It says, rejoicing in hope, patience in tribulation, continuing instant in prayer. Bíbélì jẹ́ ó yé wa pé Jábésì ó ké pe Ọlọ́run, Ọlọ́run sì dáhùn àdúrà rẹ̀. The Bible made us to understand that Jabez called upon God and God answered his prayer. Nínú ìwé Króníkà kínní orí 4 ẹsẹ̀ 9 àti 10. First Chronicles chapter 4 verse 9 and 10. Bíbélì sọ pé Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Bó lè jẹ́ pé Bíbélì sọ fún wa pé ìyá rẹ̀ pè ní ọmọ ìbànújẹ́, ṣùgbọ́n lẹ́yìn gbogbo yìí Bíbélì sọ fún wa pé ohun gbogbo tó béèrè lọ́wọ́ Ọlọ́run ni Ọlọ́run fi fún un. Bible made us to understand that Jabez was more honorable than his brethren, and later we were made to understand that his mother called him Jabez because he bore him out of sorrow. But after Jabez called upon the name of God, God answered his prayers. Bákan náà, Hánà òun pẹ̀lú gbàdúrà sí Ọlọ́run torí pé ẹ ọmọ lọ́wọ́ Ọlọ́run. Ohun gbogbo tí ọkọ ń ṣe láti tẹ́ lọ́rùn, kó gbé oúnjẹ ìpín méjì fún. Ìyẹn ni pé ọkọ pàápàá ti sọ di parí olódó. Ṣùgbọ́n ìyàlẹ́nu tá a bá pàdé ni pé Bíbélì sọ fún wa pé èyí tí a pè ní ìyàwó tí a fẹ́ lé, Bíbélì sọ fún wa pé ó bí ọmọ 7. Gbàtà sì wo inú àṣà àwọn Júù, a rí pé àwọn Júù tàbí àwọn Ísírẹ́lì ọdún mẹ́ta ló máa ń wà láàrin ìbímọ wọn. Àwa rí pé ọmọ 7 ni Pẹ̀línà bí, ìyẹn ni pé ọdún 21 òní Hánà fi gbàdúrà, ṣùgbọ́n kò dákẹ́ títí Ọlọ́run fi ṣe tiẹ̀. Àìkò lè gbà ní ẹ̀tọ́ rẹ̀ níwájú Ọlọ́run. We were made to understand that Hannah also prayed. Yeah. And Hannah's husband, we were made to understand that he satisfied her with all things to the extent that he do give her 2 portions in everything he does. But we were made to understand that the second wife gave birth to 7 children. And according to the tradition of the Jews or the Israelites, we are made to understand that there is always 3 years gap between the children that they give birth to. So 3 years, and he gave birth to 7 children. That means that for 21 years, Hannah was barren, and yet she continued to answer that prayer. Well, you will not be able to claim your right from God. Sámúẹ́lì kínní orí kínní ẹsẹ̀ 9 àti 12 ó fún wa ní ìdáhùn lórí ohun tí mo sọ yìí. 1 Samuel chapter 1 from verse 9, 10 and 12. A rí pé a bẹ̀bẹ̀ títí ó fi rí láti ẹsẹ̀ 13 Sámúẹ́lì kínní orí kínní yẹn. 1 Samuel from chapter 1 from verse 13. We are made to understand that Hannah prayed unto God till she received her answer. Àwọn ó yára ka èyí. I'll quickly read this. Nítorí pé èmi àti rẹ̀ ń fẹ́ ohun tí à ń pè ní ìdánilójú níwájú Ọlọ́run. You and I need confirmation from God. Ẹsẹ̀ 13 sí 18. From verse 13. Praise God. Hallelujah. Ǹjẹ́ Hánà ó ń sọ̀rọ̀ lé ọkàn rẹ̀, kìkì ètè rẹ̀ lé ó mì, ṣùgbọ́n a kò gbóhùn rẹ̀. Nítorí náà Élì fi rò pé ó mu ọtí wáìnì yó. Élì sì wí fún pé ìwọ ti mu ọtí wáìnì pẹ́ tó, mú ọtí wáìnì rẹ kúrò lọ́dọ̀ rẹ. Hánà sì dáhùn wípé bẹ́ẹ̀ kọ́ olúwa mi, èmi lé obìnrin èmi kò mu ọtí wáìnì tàbí ọtí líle, ṣùgbọ́n ọkàn mi ni èmi ń tú jáde níwájú Olúwa. Má ṣe ka ìránṣẹ́bìnrin rẹ sí ọmọbìnrin Béliálì, nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ìrò àti ìbìnújẹ́ inú mi ni mo ti ń sọ di ìsinyìí. Nígbà náà ni Élì dáhùn ó sì wí fún pé máa lọ lé àlàáfíà, kí Ọlọ́run Ísírẹ́lì kó fi ìdáhùn ìbéèrè tí ìwọ béèrè lọ́dọ̀ rẹ̀ fún ọ. Òun sì wí pé kí ìránṣẹ́bìnrin rẹ kí ó rí oore ọ̀fẹ́ lójú rẹ. Bẹ́ẹ̀ ni obìnrin náà bá tirẹ̀ lọ, ó sì jẹun, kò sì fàjùrò mọ́. The book of 1 Samuel chapter 1 from verse 13 to 18. Now Hannah, she spake in her heart, only her lips moved, but her voice was not heard. Therefore Eli thought she had been drunken. And Eli said unto her, How long wilt thou be drunken? Put away thy wine from thee. And Hannah answered and said, No, my lord, I am a woman of sorrowful spirit. I have drunk neither wine nor strong drink, but have poured out my soul before the Lord. Count not thy handmaid for a daughter of Belial, for out of the abundance of my complaints. Then Eli answered and said, Go in peace, and the God of Israel grant thee thy petition that thou hast asked of him. Yes, 18.
And she said, Let thine handmaid find grace in thy sight. So the woman went away and did eat, and her countenance was no more sad. Àìgbàdúrà dé ojú àmì rẹ ó ń dí ẹ̀tọ́ rẹ lọ́wọ́. Bó o bá lè gbàdúrà, tìrẹ náà yóò ṣe lónìí bí ó ti ṣe nínú ayé Jábésì, bí ó ti ṣe nínú ayé Hánà, bákan náà ló ṣe nínú ayé Ábúráhámù. Inability to pay to a measurable standard is what make you not to be able to receive your blessing, as he has done in the life of Jabez, as he has done in the life of Hannah, and also in the life of Abraham. He can also do it for you. Bíbélì jẹ́ ó yé wa pé Ábúráhámù gbàdúrà fún Ábímẹ́lẹ́kì ní Genesis orí 20 ní ẹsẹ̀ 17 sí 18. Ó ní a sì mú gbogbo ará ilé Ábímẹ́lẹ́kì lára dá. Ìyẹn ni pé kì í ṣàdúrà àdúrà ọjọ́ kan, ó ti ń gbàdúrà bọ̀ sẹ́yìn, ṣùgbọ́n lọ́jọ́ yìí ó sọ̀rọ̀, Ọlọ́run sì mú iṣẹ́, ó dá ẹ̀tọ́ Ábímẹ́lẹ́kì padà. Àìlè gbàdúrà dé ojú àmì ó di ẹ̀tọ́ rẹ lọ́wọ́. We are able to, Bible made us understand the book of Genesis chapter 20 verse 17 says, And Abraham prayed unto God, and he prayed for Abimelech, and Abimelech was healed and all his household. Mósè pẹ̀lú ó gbàdúrà fún àwọn ọmọ Ísírẹ́lì. Bíbélì pé iná Olúwa tó bọ́ sáàrin wọn nítorí kíkùn sí Ọlọ́run wọn, nítorí pé wọ́n ń ráhùn dípò kí wọ́n ó gbàdúrà. Mósè gbàdúrà fún àwọn Ísírẹ́lì, iná sì rẹlẹ̀ láàrin wọn nínú ìwé Númérì orí 11 ẹsẹ̀ 1 àti 2. In the book of Numbers chapter 11 from verse 1 and 2, we are made to understand that Moses also prayed for the children of Israel. When they murmured against God, instead of praying, God sent lice into their midst, and after he prayed, the lice went away from them. Hallelujah. Hallelujah. Ọlọ́run rán iná fire. God sent fire. Ṣùgbọ́n a rí pé iná yìí Ọlọ́run mú kí ó kú nígbà tí Mósè tó ké pe Ọlọ́run. God made this fire to be quenched when Moses prayed. Ẹ̀sìkáyà gbàdúrà nígbà tí àwọn ọ̀tá gbógun ti àwọn ènìyàn rẹ̀ nínú ìwé Ọba kejì orí 19 ẹsẹ̀ 15 sí 16. Bíbélì sì sọ fún wa pé ìdáhùn àdúrà yìí a rí ní ẹsẹ̀ 22 sí 23. We can see that Hezekiah also prayed to God in the book of Second Kings. When the people of God are having trouble, when there was problem around about them, he prayed and. Mo jẹ́ mọ̀ pé bí ìwọ náà bá lè gbàdúrà, èmi mọ̀ dájú pé Ọlọ́run yóò fi ẹ̀tọ́ rẹ lé ọ lọ́wọ́. Àìgbàdúrà dé ojú àmì ló ń dí ẹ̀tọ́ rẹ lọ́wọ́. I want to also tell you that if you can also pray, God will give you your right. It is because you are unable to pray to a measurable standard. That is why you cannot claim your right. Ìwé Ọba kejì ní orí 19. Second Kings chapter 19. Mo fẹ́ ka ẹsẹ̀ 15 àti 16 báyìí. Verse 15 and 16. Ẹ̀sìkáyà sì gbàdúrà níwájú Olúwa. Ó sì wí pé Olúwa Ọlọ́run Ísírẹ́lì tí ń gbé àárín àwọn kérúbù, ìwọ ni Ọlọ́run, àní ìwọ nìkan ṣoṣo nínú gbogbo àwọn ilẹ̀ ọba ayé. Ìwọ ni ó dá ọ̀run òun ayé. Dá etí rẹ sílẹ̀ Olúwa, kí o sì gbọ́, sí ojú rẹ Olúwa, kí o sì wò, kí o sì gbọ́ ọ̀rọ̀ Senakérúbù tí ó rán láti kẹ́gàn Ọlọ́run alààyè. Second Kings chapter 19 verse 15 and 16 says, And Hezekiah prayed before the Lord and said, O Lord God of Israel, which dwellest between the cherubims, thou art the God, even thou alone, of all the kingdoms of the earth. Thou hast made heaven and earth. Lord, bow down thy ear and hear. Open, Lord, thy eyes and see, and hear the words of Sennacherib, which has sent him to reproach the living God. Ní ẹsẹ̀ 32 sí ẹsẹ̀ 37. Verse 32 to 37. Ó mú kí orin yìí wá sọ́kàn mi. It makes this song come into my. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, ó gbé ọ̀gá o. Ní ẹsẹ̀ 22, Ọlọ́run tá ò lè dá dúró, ó dáhùn àdúrà Hezekiah. In verse 32, the unstoppable God answered the prayer of. Báyìí ni Olúwa wí ní ti ọba Asiria, òun kì yóò wá sí ìlú yìí, bẹ́ẹ̀ ni a kì yóò ta ọfà kan síbẹ̀, kì yóò mú àṣà wá níwájú rẹ,
bẹ́ẹ̀ ni kì yóò mọ odi tì í yíká. Ọ̀nà tí ó bá wá ọ̀nà kan náà ni yóò bá padà lọ. Yóò sì wá sí ìlú yìí ni Olúwa wí, nítorí èmi ó dáàbò bo ìlú yìí láti gbà á, nítorí èmi tìkára mi àti nítorí ti Dáfídì ìránṣẹ́ mi. Ó sì ṣe ní òru náà ni áńgẹ́lì Olúwa jáde lọ, ó sì pa ọ̀kẹ́ 9 hallelujah lé ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ènìyàn ní ibùdó àwọn ará Síríà. Nígbà tí wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, kíyèsí, òkú ni gbogbo wọn já sí. Bẹ́ẹ̀ ni Senakeribu ọba mú ọ̀nà rẹ̀ pọ̀n, ó sì lọ, ó sì padà, ó sì jókòó ní Nínéfè, ó sì ṣe bí ó ti ń bọ òrìṣà ní ilé Nísrókù òrìṣà rẹ̀, àti Andrameleki àti Sáréṣérì. Àwọn ọmọ rẹ̀ fi idà pa á, wọ́n sì sá lọ sí ilẹ̀ Armenia. Esarhadoni ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Nítorí pé Hesekiah ó gbàdúrà, kò dákẹ́ àdúrà. Ọlọ́run yanjú ọ̀rọ̀ rẹ̀. Gbọ́ ìwọ tó ń gbọ́ mi, má dákẹ́ àdúrà, gbà lórúkọ Jésù. Ó ṣetán láti fi ẹ̀tọ́ rẹ̀ lé ọ lọ́wọ́. In the book of 2 Kings chapter 19 from verse 32 to 36. See how God helped Hezekiah. Yes. After Hezekiah had prayed. God defended him and he killed the soldiers. We have 580,000 soldiers. We can say that because Hezekiah prayed, God helped him. And also, you can also pray to God so that God can help you out of all your problems. Elijah pẹ̀lú gbàdúrà pé kó má sí òjò. Bíbélì pé ó gbàdúrà gidigidi. A rí ìfẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ìwé Jákọ́bù orí 5. Ó ní ènìyàn bíi tiwa náà ní Elijah. Ó gbàdúrà pé kójò má rọ̀, ṣùgbọ́n gbàtà máa wò nínú ìwé ọba. Bíbélì sọ fún wa pé ṣe ló dá orí kodò sí àárín ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Àdúrà tó nira ni. So nítorí náà ó gbàdúrà, Ọlọ́run gbọ́, ó sì fi àdúrà rẹ̀. Àìkò lè gbàdúrà kí o tú àmì, ó dí ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́. Inability to pray to a measurable standard is hindering your blessings. We are meant to understand that Elisha is a man like us that prayed that there should be no rain, and there was no rain for 3.5 years. We are meant to understand that the kind of prayer he prayed was not a convenient one. He bowed his head in between his knees and he prayed to God. Àdúrà ń gbà fún gbogbo ọkàn tó bá gbà á. Prayers are being answered for those that can pray. Ó èkejì tó ń dí ẹ̀tọ́ rẹ lọ́wọ́. Second thing that hinders your right. Àìkò lè fi fún Ọlọ́run. Inability to give unto God. Tàbí jẹ́ ń lo ní èdè mìíràn pé àìkò lè. Say that inability to give. So ìwé òwe ní orí 11. Proverbs chapter 11. Ní ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15. Verse 24 and 25. Hallelujah. Hallelujah. A ó jọ kíyèsí nítorí pé ọ̀rọ̀ náà ó kan ìwọ àti èmi pẹ̀lú. We will observe it together because the word concerns you and I. Òwe orí 11. Proverbs chapter 11. Ẹsẹ̀ 14 sí 15. 24 to 25. Ẹnìkan wà tí ń túká, síbẹ̀ ó ń bí sí i. Ẹnìkan sì wà tí ń háwọ́ jù bí ó ti yẹ lọ, ṣùgbọ́n kìkì sí àìní ni. Ọkàn ìṣoore lè a ó mú sanra. Ẹni tó ń bomi rin ni, òun tìká lára rẹ̀ la ó sì bomi rin pẹ̀lú. Proverbs chapter 11 verse 24 to 25 says, There is that scattereth and yet increaseth, and there is that withholdeth more than his meat, but it tendeth to poverty. Verse 25, The liberal soul shall be made fat, and he that watereth shall be watered also himself. Ìwé Lúùkù ní orí 6 ẹsẹ̀ 38 wípé ẹ fi fún ni, a ó sì fi fún yín, òṣùwọ̀n dáradára, àkìmọ́lẹ̀ àti àmìpọ̀, àkúnwọ́sílẹ̀ la ó wọ̀n sí àyà yín, nítorí òṣùwọ̀n náà tí ẹ̀yin fi wọ̀n, òun la ó fi wọ̀n padà fún yín. Luke chapter 6 verse 38 says, Give, and it shall be given unto you, good measure, pressed down, and shaken together, and running over, shall men give into your bosom. For with the same measure that ye met withal, it shall be measured to you again. Nínú ìwé Kọ́ríńtì kejì ní orí 9 rẹ̀. The book of 2 Corinthians chapter 9. Ní ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 13. Verse 6 to 13. Bíbélì sọ ohun kan tí a gbọ́dọ̀ tún jọ kíyèsí. The Bible says what we should observe. Ní ẹsẹ̀ 6 síwájú ní, ṣùgbọ́n èyí ni mo wí, ẹni tí ó bá fúrúgbìn kíhun ni yóò ká. Ẹni tó bá sì fúrúgbìn púpọ̀ ká, kí olúkúlùkù ènìyàn kó ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu lé ọkàn rẹ̀.
kì í ṣe àfekúnṣe tàbí aláìgbọ́dọ̀ má ṣe, nítorí Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Ọlọ́run sì lè mú kí gbogbo oore ọ̀fẹ́ máa bí sí fún yín, kí ẹ̀yin kí ó ní ànító ohun gbogbo nígbà gbogbo lè máa pọ̀ sí ní iṣẹ́ rere gbogbo, gẹ́gẹ́ bí a ti kọ pé ó ti fọ́n ká, ó ti fi fún àwọn tálákà, òdodo rẹ̀ dúró láéláé. Ǹjẹ́ ẹni tí ń fi irúgbìn fún afúrúgbìn àti àkàrà fún oúnjẹ yóò fi irúgbìn fún yín, yóò sì sọ ọ́ di púpọ̀ fún irúgbìn, yóò sì mú èso òdodo yín bí sí. Ẹ̀yin tí a ti sọ di ọlọ́rọ̀ nípa ohun gbogbo fún ìlàwọ́ gbogbo tí ń ṣiṣẹ́ ọpẹ́ sí Ọlọ́run nípa wa, nítorí iṣẹ́ ìránṣẹ́ ìsìn yín kò fi kún ìwọ̀n àìní àwọn ènìyàn mímọ́ nìkan, ṣùgbọ́n ó túbọ̀ ń pọ̀ ọ́ sí nípa ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ sí Ọlọ́run. Ẹsẹ̀ 13, lẹ́yìn tí wọ́n fi iṣẹ́ ìsìn yìí dán yín wò, wọ́n yin Ọlọ́run lé ògo fún ìtẹríba ìjẹ́wọ́ yín sí ìrere Kristi àti fún ìlàwọ́ ìdáwó yín fún wọn àti fún gbogbo ènìyàn. 2 Corinthians chapter 9 from verse 6 says, But this I say, to 13, But this I say, he which soweth sparingly shall reap also sparingly, Yes. and he which soweth bountifully shall reap also bountifully. Every man according as he purposeth give, not grudgingly or of necessity, for God loveth a cheerful giver. And God is able to make all grace abound toward you, that ye, also having all sufficiency in all things, may abound to every good work. As it is written, He had dispersed abroad, He had given to the poor, His righteousness remaineth forever. Now he that ministereth seed to the sower, both minister bread for your food, and multiply your seed sown, and increase the fruit of your righteousness, into all bountifulness, which causeth through all thanksgiving to God. For the administration of this service not only supplieth the want of the saints, but is abundant also by many thanksgivings unto God. Whilst by the experiment of this ministration they glorify God for your professed subjection unto the gospel of Christ, and for your liberal distribution unto them and unto all men. Praise God. Hallelujah. Ìwé òwe òun náà tún sọ nǹkan kan fún wa ní orí 18 ẹsẹ̀ 16. Chapter 18 verse 16. Ọrẹ ènìyàn a máa fi ààyè fún, a sì mú wá sí iwájú àwọn ènìyàn ńlá. The book of Proverbs chapter 18 verse 16 says, A man's gift maketh room for him, and bringeth him before great men. Àìkò lè fi fúnni ó jẹ́ òmíràn níwájú Ọlọ́run. Inability to give is what hinders your right from God. Àìlè lawọ́ sí iṣẹ́ Ọlọ́run a máa dí ẹ̀tọ́ ènìyàn lọ́wọ́. Inability to spend bountifully for the work of God can hinder one's right. Ábúráhámù nípa ìlàwọ́ rẹ̀, Bíbélì sọ pé ó ṣe áńgẹ́lì lálejò ní àìmọ̀. Abraham, through his giving attitude, entertained angels unknowingly. Nípa bẹ́ẹ̀, ogun ọlọ́jọ́ pípẹ́ ó sì dé òpin nínú ayé rẹ̀. And as a result of that, a long-time problem was solved in his life. Ipò tó wà lónìí, àyè tí ó wà lónìí, ta ló mú ọ débẹ̀? Kí á ṣe Ọlọ́run tó dá ọ̀run àti ayé tó sì ní ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Your position and status today is not by your power. It is God that creates heaven and earth that has brought you to that position. Agbára Ọlọ́run ló sọ ọ́ dá tó dà, nítorí náà kọ́ bí a ti ń fi fún Ọlọ́run. Àìlò ìfifúnni a máa dá ẹ̀tọ́ ènìyàn dúró. It is the power of God that made you to become what you are today. So inability to give unto God can hinder one's right. Bíbélì sọ pé àti fúnni ó ní ìbùkún ju àti gbà lọ. The Bible made us to understand that to give is blessed than to receive. Gbà tí a wo Bíbélì wa nípa ìtọ́jú tí Ábúráhámù ṣe fún àwọn áńgẹ́lì mẹ́ta tí ó tọ̀ ọ́ wá, Bíbélì sọ fún wa pé aya rẹ̀ tí ìrètí àti bímọ tó ti dàbí ẹni pé ó ti tán, Bíbélì sọ pé lẹ́yìn tán jẹun tán pé ìyàwó rẹ̀ wá, lẹ́yìn tán sì pé dé wàá bí ọmọ, orúkọ tọ́mọ yẹn máa jẹ́ ní Pamílẹ́rìn tí a pè ní Ísáàkì. Ìyàwó ẹni níbo, ó dà pé oúnjẹ táwọn fún yín yẹn ló dùn àti ẹran màálù tẹ́ jẹ, ṣùgbọ́n nígbà tá a dé chapter 21 verse 1 Ọlọ́run sì ṣe fún Sárà bí ó ti wí, Ọlọ́run sì ṣe fún Sárà bí ó ti sọ, ó lóyún ó sì bí ọmọkùnrin kan, ó pe orúkọ rẹ̀ ní Ísáàkì. Nígbà tá a dé ẹsẹ̀ 5 orí 21 ìwé Genesis yẹn, ó ní gbogbo ènìyàn tó gbọ́ pé mo bímọ ni ó rẹ́rìn pẹ̀lú mi. Lọ́dún yìí
bí wọn náà bá kọ́ bí a ti fi fún Ọlọ́run àti iṣẹ́ rẹ̀, Olúwa máa fún rere pa ọ́ lẹ́rìn. Amen. We can see that after Abraham entertained the three angels, we are meant to understand that they asked him to call out his wife, and they prophesied and said, by this time next year, your wife will have a child, and the child shall be called Isaac, which means God has made me to laugh. And in the book of Genesis chapter 21, we are meant to understand that the Lord visited Sarah and he answered her prayer. And the Bible also said that Sarah said, everyone who heard of this shall rejoice with me. Lórúkọ Olúwa mo mọ̀ dájú pé bí o ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, oore ọ̀fẹ́ àti agbára tó lè fi kọ́ bí a ti fi fúnni àti fún iṣẹ́ Ọlọ́run àti àwọn ènìyàn rẹ̀, oore ọ̀fẹ́ náà Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Amen. I pray as you are hearing this word and as you've heard it today, the grace and power for you to give unto God and to his people, that God will give unto you in Jesus' name. Àìkòmọ̀ bí a ti ń tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run, òun náà ni kò jẹ́ kí ọ̀pọ̀ kó rí ẹ̀tọ́ rẹ̀ gbà. Inability to know how to take care of the ministers of God hinders some people from claiming their rights. Mo fẹ́ kó yí ọ pé àwọn ènìyàn Ọlọ́run tí Ọlọ́run pè, Ọlọ́run dìídì fi àṣẹ ìrọ̀rùn fún wọn láti lè gbàdúrà fún ọ, láti lè bá Ọlọ́run sọ̀rọ̀. Bákan náà, nígbà tó bá sì kọ́ bí o ti ń fi fún wọn, a ó rí i pé àwọn tí wọn náà ń retí yóò tẹ̀ ọ́ lọ́wọ́. A rí èyí nípa ohun tí opó Sáréfátì ṣe. I want you to understand that the ministers of God to pray for you with ease, and I want you to understand that when you take care of them, and you'll be able to claim your rights. We can also see this in the life of the widow of Zarephath. Ní ìwé Ọba Kìíní orí 7. In the book of 1 Kings chapter 17. Ní ẹsẹ̀ 9 sí 15. Verse 8 to 15. Bíbélì jẹ́ ó yé wa pé ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá pé dìde lọ sí Sáréfátì ti Sídónì kó o sì máa gbé ibẹ̀. Kíyèsí èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́. Ó sì dìde ó lọ sí Sáréfátì nígbà tó sì dé ibodè ìlú náà. Kíyèsí obìnrin opó kan ń sa igi jọ níbẹ̀. Ó sì ké sí ó sì wí pé, jọ̀ọ́ bu omi díẹ̀ fún mi wá nínú èlò kí èmi kí ó lè mu. Bí ó sì ti ń lọ bù ú wá, ó ké sí, ó wí pé, jọ̀ọ́ mú òkèlè oúnjẹ díẹ̀ fún mi wá lọ́wọ́ rẹ. Òun sì pé bó Olúwa Ọlọ́run rẹ ti wà. Èmi kò lé àkàrà ṣùgbọ́n ìkúnwọ́ ìyẹ̀fun nínú ìkòkò àti òróró díẹ̀ nínú kólòbó. Sì kíyèsí èmi ń sa igi méjì jọ kí èmi kí ó lè wọlé lọ, kí èmi kí ó sì pèsè rẹ̀ fún mi àti fún ọmọ mi, kí àwa lè jẹ kí a sì kú. Èlíjà sì wí fún pé, má bẹ̀rù, lọ kí o sì ṣe gẹ́gẹ́ bí o ti wí, ṣùgbọ́n kí o tètè kọ́kọ́ ṣe àkàrà kékeré fún mi nínú rẹ̀ náà, kí o sì mú fún mi wá. Lẹ́yìn náà kí o sì ṣe tìrẹ àti tìrẹ. Wí, ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣófo, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kì yóò gbẹ títí di ọjọ́ tí Olúwa yóò fi rọ òjò sórí ilẹ̀. Ó sì lọ, ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíjà, àtòun àti obìnrin náà àti ilé rẹ̀ sì jẹ ní ọjọ́ púpọ̀. Ìkòkò ìyẹ̀fun náà kò ṣófo, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kò gbẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tó ti pa ìránṣẹ́ Ọlọ́run Èlíṣà tó ti pasẹ̀ rẹ̀ sọ. Wọ́n náà kọ́ bí a ti fi fún ènìyàn Ọlọ́run, wà rí pé kòlòbó rẹ kò lè gbẹ, ìrànlọ́wọ́ rẹ yóò sì máa pọ̀ sí, ó sì máa bá àti ti ènìyàn pàdé. The book of 1 Kings chapter 17 from verse 8 to 15. We can see how God of Zarephath, God instructed Elisha to go to Tyre of Zidon, and when he got to the place, he saw a woman that is gathering stick so that she can prepare meal for she and her son, for them to eat the last meal and die. But Elisha instructed the woman to go and bring in water, and as she was going to bring water, Elisha told her and said, okay, bring me meal. The woman said, I don't have anything. The last flour I have is the one I want to prepare for me and my children and my child to eat and to die. But Elisha prophesied and said, go and do it, because your cruse of oil and your can and your barrel of milk shall not be wasted. And because she learned how to take care of the minister of God, she sustained herself and her family throughout the famine. Kọ́ bí a ti fífúnni, àìlè fífúnni, a máa mú ọ̀pọ̀lọpọ̀ ìyà wá. Learn to give, because inability to give brings lots of sorrow. Nínú ìwé Ọba Kejì ní orí 4. In the book of 2 Kings chapter 4. A gbọ́ nípa obìnrin kan, ẹni tí Bíbélì pè ní ọlọ́lá, ará Súnémù. Ó lọ́lá, ṣùgbọ́n ọlá rẹ̀ ò lè ra ọmọ. We heard of a woman called a wealthy Shunammite woman,
but our wealth cannot buy our children. Nínú ìwé ọba kejì orí kẹrin ẹsẹ̀ ìkẹjọ síwájú díẹ̀. 2 Kings chapter 4 from verse 8 downwards. Ó sì di ọjọ́ kan Èlíṣà sì kọjá sí Súnémù níbi tí obìnrin ọlọ́lá kan wà, òun sì rọ̀ láti jẹ oúnjẹ. Ó sì ṣe nígbàkúgbà tó bá ń kọjá lọ, òun á yà sí ibẹ̀ láti jẹ oúnjẹ. Òun sì fún ọkọ rẹ̀ pé, sáwò ná, èmi wòye pé ènìyàn mímọ́ Ọlọ́run lè èyí tí ń gba ọ̀dọ̀ wa kọjá nígbàkúgbà. Èmi bẹ̀ ọ́, jẹ́ ká ṣe yàrá kékeré kan lára ògiri, sì jẹ́ kí a gbé ibùsùn kan síbẹ̀ fún, àti tábìlì àti ohun ìjókòó kan àti ọ̀pá fìtílà kan. Yóò sì ṣe nígbà tó bá tọ̀ wá wá kí òun kí ó máa wọ̀ síbẹ̀. Ó sì di ọjọ́ kan tí ó wá ibẹ̀, ọjọ́ ire máa dé fún ọ. Amen. Ó yà sínú yàrá náà, ó sì dùbúlẹ̀ níbẹ̀. Ó sì wí fún Gèhásì ránṣẹ́ rẹ̀ pé ará Súnémù yìí. Nígbà tí ó sì pé ó dúró níwájú rẹ̀, òun sì wí fún pé nísinsìnyí sọ fún pé kíyèsí, ìwọ ti fi gbogbo ìtọ́jú yìí ṣe àníyàn wa. Kí làbá ṣe fún ọ? Ìwọ fẹ́ kí a sọ̀rọ̀ rẹ fún ọba bí tàbí fún olórí ogun? Ó sì dáhùn pé èmi ń gbé láàrin àwọn ènìyàn mi. Òun sì pé ǹjẹ́ kí ni àbá ṣe fún? Gèhásì sì dáhùn pé ní tòótọ́ òun kò lé ọmọ, ọkọ rẹ̀ sì di arúgbó. Òun sì wí pé é wá. Nígbà tí ó sì ti pè é dé, ó dúró lẹ́nu ọ̀nà. Fún àwa tí a ń ṣí Bíbélì túmọ̀ kó wọlé tọ̀ Èlíṣà lọ. Bíbélì ló dúró ní ẹnu ọ̀nà. Ìyàlẹ́nu tá a sì bá pàdé rèé. Ilé pé ní àkókò yìí gẹ́gẹ́ bí ìgbà ayé, ìwọ gbé ọmọkùnrin kan mọ́ra. Ó sì wí pé bẹ́ẹ̀ kọ́ olúwa mi, ìwọ ènìyàn Ọlọ́run, má ṣe purọ́ fún ìránṣẹ́bìnrin rẹ̀. Obìnrin náà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan ní àkókò náà tí Èlíṣà ti sọ fún gẹ́gẹ́ bí ìgbà ayé. Ìfifúnni tí arábìnrin yìí ṣe fún ènìyàn Ọlọ́run, ó mú kí ire tí ayé rò pé kò lè tẹ̀ lọ́wọ́ kó tẹ̀ lọ́wọ́. Bí wọn náà bá lè kọ́ bí a ti fi fún iṣẹ́ Ọlọ́run, tó kọ́ bí a ti fi fún ènìyàn Ọlọ́run, kó kọ́ bá ti Jésù Olúwa pé ẹnikẹ́ni tó bá fi fún àwọn ènìyàn mi wọ̀nyí, kìí ṣe àwọn ni wọ́n ṣe fún, bí kò ṣe òun Jésù fúnra rẹ̀. Ó ní láyé yìí wọ́n á gba èrè yẹn padà ní ìlọ́po 100 láyé tó wá ń bọ̀, ìyè tí kò ní pẹ̀kun. Àìlè fífúnni ó mú kí ẹ̀tọ́ rẹ kó dáwọ́ dúró, kó má tẹ̀ ọ́ lọ́wọ́. You can see in the book of 2 Kings chapter 4 from verse 8 that Elisha went to Shunem, and the Shunammite woman, a wealthy woman, perceived that Elisha is a man of God, and she informed her husband. They prepared a room for him, they feed him, they do all that. And as a result of all this, to the minister of God, a long-time problem was solved. She was able to give birth to a child according to the prophecy of the minister of God. The Bible made us understand that Jesus Christ said, "Inasmuch as you have done it to one of these people, you have done it to me. You shall receive your reward on earth 100-fold, and in heaven eternity." Inability to give to people of God, to the work of God, and to God himself has hindered so many people's goodness. Má gbàgbé o, ohun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń dí ẹ̀tọ́ ènìyàn lọ́wọ́. Èkíní, àìlè gbàdúrà dé ojú àmì. Èkejì, àìkò lè fífúnni. Do not forget 3 things that hinders one from claiming his or her right from God. 1, inability to pray to a measurable standard. And the second one, inability to give unto God. Ìwé Gálátíà ní orí 6. Galatians chapter 6. Ní ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 10. Verse 6 to 10. Ó sọ ohun pàtàkì tí mo fẹ́ ká tún jọ kíyèsí. Said something important that I want us to observe. Ṣùgbọ́n kí ẹni tí à ń kọ́ nínú ọ̀rọ̀ náà máa pèsè ohun rere gbogbo fún ẹni tí ń kọ́ni. Kí a má ṣe tàn yín jẹ. A ò lè gan Ọlọ́run nítorí oko tí ènìyàn bá fúrúgbìn, òní yóò sì ká. Nítorí ẹni tó bá fúrúgbìn sípa ti ara rẹ̀, nípa ti ara rẹ̀ ni yóò ká ìdíbàjẹ́. Ṣùgbọ́n ẹni tó bá fúrúgbìn sípa ti ẹ̀mí, nípa ti ẹ̀mí ni yóò ká ìyè àìnípẹ̀kun. Ẹ má ṣe jẹ́ kí agara dá wa ní rere ṣe, nítorí àwa ó ká nígbà tí àkókò bá dé, bí a kò bá ṣe àárẹ̀. Ẹsẹ̀ 10, ǹjẹ́ bí a ti ń rí àkókò, ẹ jẹ́ kí a máa ṣoore fún gbogbo ènìyàn àti pàápàá fún àwọn ará ilé ìgbàgbọ́. Galatians chapter 6 from verse 6 to 10 says, "Let it my installed in the word communicate unto him that teacheth in all good things. Be not deceived. God is not. For whatsoever a man soweth, that shall he also reap. Yes, so. For he that soweth to his flesh shall of the flesh reap corruption. But he that soweth to the Spirit shall of the Spirit reap life everlasting. And let us doing. For in this season we shall reap if we faint not." Verse 10.
As we have therefore opportunity, let us do good unto all men, especially unto them who are of the household of faith. Nínú ìwé Matthew ní orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Matthew chapter 25. Ní verse 35 to 40. Verse 35 to 40. Ẹ gbọ́ o, nítorí ebi pa mí, ẹ̀yin fún mi ní oúnjẹ, òǹgbẹ gbẹ mí, ẹ̀yin sì fún mi ní ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin sì gbà mí sí ilé. Mo wà ní ìhòhò, ẹ̀yin sì dáṣọ bò mí. Mo ṣe àìsàn, ẹ̀yin sì bójútó mi. Mo wà nínú túbú, ẹ̀yin sì tọ̀ mí wá. Nígbà náà lé àwọn olóòótọ́ yóò dá lóhùn wípé, Olúwa, nígbà wo làwa rí tí ebi ń pa ọ́, tí àwa fún ọ lé oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbé ọ́, tí àwa fún ọ lé ohun mímu? Nígbà wo lé àwa rí ọ lé àlejò, tí a gbà ọ́ sí ilé, tàbí tí ìwọ wà ní ìhòhò, tí àwa daṣọ bò ọ́? Tàbí nígbà wo ni àwa rí tí ìwọ ń ṣe àìsàn, tí a sì bójútó ọ? Tàbí tí ìwọ wà nínú túbú, tí àwa sì tọ̀ ọ́ wá? Ọba yóò sì dáhùn, yóò sì fún ọ pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe é fún mi. Hallelujah. Hallelujah. The book of Matthew chapter 25 from verse 35 says, For I was an hungered, and ye gave me meat. I was thirsty, and ye gave me drink. I was a stranger, and ye took me in. Naked, and ye clothed me. I was sick, and ye visited me. I was in prison, and ye came unto me. Then shall the righteous answer him, say unto you, that is verse 40. Ilé fífúnni ó jẹ́ ọ̀kan lára ohun pàtàkì tó ń dí ẹ̀tọ́ àwa ènìyàn lọ́wọ́, pàápàá jùlọ àwọn ọmọ Ọlọ́run. Inability to give is what is hindering we as children of God. Ohun ìkẹta tó ń dí ẹ̀tọ́ wa lọ́wọ́ níwájú Ọlọ́run. Something that hinders our right from God. Kíkùnà láti san ìdámẹ́wàá. Failure to pay tithes. Ohun nìyí tó ń dí ẹ̀tọ́ wa lọ́wọ́, kíkùnà láti san ìdámẹ́wàá wa. This is another important thing that hinders us from. O gbọ́dọ̀ mọ̀ pé ohun gbogbo tí Ọlọ́run fi fún ọ, ó jẹ́ ẹ̀bùn Ọlọ́run ni. So nípa bẹ́ẹ̀, ó bá jẹ́ ohun tí a fún ọ jẹ́ ẹ̀bùn, ọmọ jẹ́ ẹ̀bùn, owó jẹ́ ẹ̀bùn, ọrọ̀ jẹ́ ẹ̀bùn, agbára tí a fún ọ tó fi ṣiṣẹ́ tó fi níláárí, ó jẹ́ ẹ̀bùn Ọlọ́run. So nítorí náà, dandan ni fún ọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, gẹ́gẹ́ bí ẹni tó mọ pàtàkì Bíbélì láti san ìdámẹ́wàá rẹ. I want you to understand that failure to pay your tithe is one of the reasons why you are unable to claim your right from God. I want you to tell you that everything that you have received from God is gift, and they are gift from God. Your wisdom, your children, your house, the power to acquire all wealth has been given to you as gift from God. Ìwé Deuteronomy ó sọ fún wa ní orí ìkẹjọ. The book of Deuteronomy chapter 8 says. Ẹsẹ̀ ìkejìdínlógún. Verse 18. Torí pé àwa kan lónìí a gbà pé ohun gbogbo tá a dà, ó ní ọgbọ́n mi ni. Ó ní mi ò, in fact, láàrin 7 years tí mo fi lọ school yẹn, mi ò jókòó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jẹ́ ń jó yí ọ. Bíbélì sọ fún wa ní ìwé Deuteronomy chapter 8 ní verse 18. Ó ní ṣùgbọ́n kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ pé kí o rántí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé òun ni ó fún ọ ní agbára láti ní ọrọ̀, kí o lè fi ìdí májẹ̀mú rẹ̀ tí ó búra fún àwọn bàbá rẹ múlẹ̀ bí ó ti rí ní òní yìí. Agbára Ọlọ́run ni. Some people will say, it is my power that have made me achieve this. That 7 years, that period that I went to school, I did not sit, I did not rest, I have been studying. But Bible made us to understand in the book of Deuteronomy chapter 8 verse 18 that, but thou shalt remember the Lord thy God. Yes. For it is he that giveth thee power to get wealth, that he may establish his covenant which is sworn unto thy father as it is this day. It is not your power, but it is God's power. Ohun gbogbo tí Ọlọ́run fún ọmọ ló jẹ́ ẹ̀bùn, ṣùgbọ́n ó kàn fi ọ́ ṣe alábòójútó rẹ̀ ní ìríjú la fi ọ́ ṣe lórí ohunkóhun tí a fi fún ọ, nítorí pé lọ́jọ́ kan ó jìyìn bí o ṣe jẹ́ olóòótọ́ sí lórí ohun tí Ọlọ́run fi fún ọ. Like I told you the other time, that whatsoever God has given to you, it is gift from him. He has made you a caretaker upon that which he has given us, because we are going to give account of how faithful we are on that day. Bó o bá jẹ́ olóòótọ́ ní sísan ìdámẹ́wàá rẹ, o ò ṣe Ọlọ́run lóore, o ṣera rẹ lóore, nítorí pé bí a bá san ìdámẹ́wàá wa, èkíní ó lóun ó bá ajẹnirun wí, ó ní wọn ò ní run èso ilẹ̀ wa. Èkejì, ó ní àjàrà tèmi àti tiẹ̀ kò ní rẹ̀ dànù. Ìkẹta, ó lóun á wá ṣí fèrèsé ìbùkún ọ̀run sílẹ̀ fún ọ, tó jẹ́ pé yàrá rẹ
o ò ṣe Ọlọ́run lóore bó o bá san ìdá mẹ́wàá rẹ o ṣe ara rẹ lóore. I want to understand that when you pay your tithe, the Bible made us to understand that there are so many things to do. First, he is going to rebuke the devourer for your sake. Yes. Then he shall not destroy the fruit of your ground. Yes. He shall not cast your fruit, that your fruit shall not cast his vine before his time. Also, the blessing of God, he shall open the windows of blessing for you. Nínú ìwé Málákì In the book of Malachi, ní orí kẹta chapter 3, ẹsẹ̀ ìkẹjọ sí ẹsẹ̀ ìkọkànlá verse 8 to 11. ó ní ènìyàn yóò ha ja Ọlọ́run ní olè ṣùgbọ́n ẹ̀yin sáà ti jà mí ní olè ṣùgbọ́n ẹ̀yin wípé nípa báwo ni àwa fi jà ọ́ ní olè nípa ìdá mẹ́wàá àti ọrẹ rírẹ́ la ó fi yín rè nítorí ẹ̀yin ti jà mí ní olè àní gbogbo orílẹ̀-èdè yìí ẹ mú ẹsẹ̀ ìkẹwàá nìyẹn ẹ mú gbogbo ìdá mẹ́wàá wá sí ilé ìṣúra kí oúnjẹ bá lè wà ní ilé mi bí èmi kì yóò bá ṣí fèrèsé ọ̀run fún yín kí n sì tú ìbùkún jáde fún yín tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè tó láti gba ẹsẹ̀ ìkọkànlá èmi ó sì bá ajẹnirun wí nítorí yín òun kì yóò sì run èso ilẹ̀ yín bẹ́ẹ̀ ni àjàrà yín kì yóò rẹ̀ dànù ní Olúwa àwọn ọmọ ogun wí. Let's consider the book of Malachi chapter 3 from verse 8 to 11. Will a man rob God? Yet ye have robbed me. But ye say, wherein have we robbed thee? In tithes and offerings. Ye are cursed with a curse, for ye have robbed me, even this whole nation. Bring ye all the tithes into the storehouse, that there may be meat in my house, and prove me now herewith, saith the Lord of hosts, if I will not open you the windows of heaven, and pour you out a blessing, that there shall not be room enough to receive it. Yes. Verse 11. And I will rebuke the devourer for your sakes, and he shall not destroy the fruit of your ground. Neither shall your vine cast her fruit before the time in the field, said the Lord of hosts. So nítorí náà èmi àti yín sísan ìdá mẹ́wàá wa ó máa mú kí ẹ̀tọ́ rẹ gbogbo tó kọjá ọgbọ́n rẹ ó máa mú kí ó tẹ̀ ọ́ lọ́wọ́. So also you and I, if we are able to pay our tithes, all our rights, all our benefits that are hanging one way or the other, they will come to us. Tó bá wo ẹsẹ̀ ìkejìlá ó nítorí pé gbogbo orílẹ̀-èdè ni yóò pè yín ní alábùkún fún nítorí ẹ̀yin ó jẹ́ ilẹ̀ tó wuni lólúwa àwọn ọmọ. Tó bá ti san ìdá mẹ́wàá rẹ wàá jẹ́ ilẹ̀ tó wuni kò sóhunkóhun tá a gbìn sínú ayé rẹ kò sóhunkóhun tó dáwọ́ rẹ lé tí ò ní mú ògo bá orúkọ Ọlọ́run tí ó sì sọ ẹ́ di ńlá. Kọ́ bí a ti san ìdá mẹ́wàá yóò mú kí ẹ̀tọ́ rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Verse 12 says, and all nations shall call you blessed. Yes. For ye shall be a delightsome land, saith the Lord of hosts. Whenever you pay your tithe, you become a delightsome land. That when anything that is planted in you shall grow, whatsoever you lay your hands upon shall prosper. Learn to pay your tithe. Nígbà tí mo wo ìwé orin wa, hymn 714, ó wípé nítorí wípé olórin yẹn ó ní nínú ohun ọwọ́ rẹ nínú rẹ̀ ni a ti fi fún ọ. Ìyẹn ni pé ohun gbogbo tọ́lọ́run fún ọ ó kàn ló béèrè òun ló ní gbogbo rẹ̀ ṣùgbọ́n ó ní kó o kàn mú ìdá kan nínú mẹ́wàá kó o mú wá kí wọ́n ní ìdá 100 ṣùgbọ́n ṣe ní láàánú pé lábẹ́ ìmọ̀ ti ara ẹni nìkan ọ̀pọ̀ ní rárá o kò sí tó jọ ṣùgbọ́n nígbà tí àìsàn bá máa gbà á nígbà tí wàhálà tàbí ìdààmú kan bá dé bá Ọlọ́run tó kọ̀ tó san ìdá mẹ́wàá rẹ fún so Ọlọ́run yẹn náà ló fẹ́ ké pè Ọlọ́run náà máa wù ẹ́ níran nítorí náà kọ́ bí a ti san ìdá mẹ́wàá. In our CSC in book in 7:14 says, we give unto you whatsoever gifts you have given unto us. Yes. God said we should bring our 10% out of 100%. He has given you grace to take 90 while you give him 10. But despite this, we are unfaithful to him. We still say no, we don't want to give it unto God. But when sickness will come to take it, will take larger percent from it. Hébérù Ágáì orí kejì ẹsẹ̀ ìkẹjọ ó ní ti Olúwa ni fàdákà tirẹ̀ sì ni wúrà nínú rẹ̀ ló ti béèrè fún ìdásí mẹ́wàá nítorí náà ìwọ àti èmi tó bá san ìdá mẹ́wàá rẹ dájúdájú ìwọ fúnra rẹ wàá rí pé àyípadà tuntun yóò wọnú ayé rẹ. The book of Haggai chapter 2 verse 8 says, the silver is mine and the gold is mine. It's of the Lord, saith the Lord of hosts. And out of those silver and gold that he has given to us, he asks for just 10%. And when we do this, we can see that the prosperity of God will come. Kíkùnà láti san ìdá mẹ́wàá yóò dí
ló ń dí ẹ̀tọ́ rẹ lọ́wọ́. Failure to pay your tithe is what is hindering your right. Ìwọ tó ń gbowó oṣù, ìwọ tó ń ta ọjà, ìwọ tó ń ṣòwò, ṣùgbọ́n tó kọ̀ láti san ìdámẹ́wàá iṣẹ́ rẹ, ṣe ni yóò máa mú ìfàsẹ́yìn bá ẹ̀tọ́ rẹ, ó tilẹ̀ lè mú kí a má rántí rẹ rárá lákòókò. A salary earner and also a businessman. When you fail to pay your tithe, it will make it difficult for people to remember you for good. Bí mo ti ń mú wá sí ìdánudúró. As I am bringing it to conclusion. A fẹ́ wo ohun mẹ́sàn-án pàtàkì tí àìkò san ìdámẹ́wàá máa ewu mẹ́sàn-án pàtàkì tó mú wá. We want to look at 9 dangers that inability to pay tithe brings to you. Kíkùnà láti san ìdámẹ́wàá rẹ, ewu mẹ́sàn-án yìí ló máa farahàn tó máa mú wọnú ayé rẹ tàbí iṣẹ́ rẹ. Failure to pay your tithe. I want to tell you that this 19 is what will bring into your life or into your business. Tó o bá kọ̀ tó o san ìdámẹ́wàá rẹ, ewu àkọ́kọ́ òun náà ni pé á mú kí ègún gbogbo ṣe. Málákì orí 3 ẹsẹ̀ 9 ó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. And we can say that if you fail to pay your tithe, the first danger is it will bring curse upon your handwork. Malachi chapter 3 verse 9 establish this. Èkejì, bí o bá ti kùnà tó san ìdámẹ́wàá rẹ̀, ewu kejì á mú kí ènìyàn ṣe ọ̀pọ̀ iṣẹ́, èrè kékeré ló máa tinú rẹ̀ jáde. Ágáì orí 1 ẹsẹ̀ 6 ó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Haggai chapter 1 verse 6 establish the second danger. It will make you to work much and get little. Ìkẹta, nígbà tí o bá kọ̀ láti san ìdámẹ́wàá, ewu ìkẹta tó máa mú wá, á máa mú kí ènìyàn gbowó sí ajáde àpò, èèyàn ò ní lè tọ́ka. Orí 1 ẹsẹ̀ 6 ó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. And when we work and we are unable to pay our tithes, the second danger, the third danger is in the book of Haggai chapter 1 verse 6, which is the danger is we will be working but we'll be collecting our wages into the bank with oaths. Ìkẹrin, ewu ìkẹrin tí àìkò san ìdámẹ́wàá tó máa mú wá ní Haggai orí 1 ẹsẹ̀ 9, a máa mú kí Ọlọ́run fẹ́ iṣẹ́ gbogbo tí ènìyàn ṣe á fẹ́ dànù. The fourth danger of not paying your tithes is in the book of Haggai chapter 1 verse 9. It will make you to work and the little you bring home, God will blow it away. Á mú kí Ọlọ́run fẹ́ iṣẹ́ gbogbo tí ènìyàn ṣe á fẹ́ dànù. God will blow away all the handiwork of man. Ewu ìkarùn-ún tí a bá kọ̀ tá ò san ìdámẹ́wàá wa. The fifth danger of not paying our tithes. Ní Haggai orí 1 ẹsẹ̀ 10, á mú kí Ọlọ́run dá ìrì ọ̀run dúró tí í ṣe ìbùkún lórí iṣẹ́ tí ènìyàn bá ń ṣe. The fifth danger is that God to make the dew that is coming upon your work, which is the prosperity, to stop. Haggai orí 1 ẹsẹ̀ 10 fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Haggai chapter 1 verse 10 established. Ewu ìkẹfà. The sixth danger. Ní Haggai orí 1 ẹsẹ̀ 11. Haggai chapter 1 verse 11. Á mú kí Ọlọ́run pe ọ̀dá drought sórí iṣẹ́ gbogbo tí ènìyàn bá ń ṣe. It will make God to call drought upon man do. So nítorí náà ó dára púpọ̀ bó o bá lè jẹ́ ẹni tí ó ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run yìí. It will be very good if you are able to obey the word of God. Ewu ìkeje fún ẹni tó kọ̀ tí ò san ìdámẹ́wàá. The seventh danger for whosoever fails to pay his own Málákì tithe. orí 3 ẹsẹ̀ 11. Malachi chapter 3 verse 11. Bí o bá kọ̀ tó ò san ìdámẹ́wàá rẹ, If you fail to pay your tithe, ewu ìkeje ni pé á mú kí ajẹnirun tí a pè ní àjálù tí ènìyàn ò retí, á mú kó wọnú iṣẹ́ tí ènìyàn ń ṣe. it will bring devourer, which is unexpectable circumstances, to befall that business which you are doing. Ewu ìkẹjọ The eighth danger. nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 10. Malachi chapter 3 verse 10. Nígbà tí a bá kọ̀ tá ò san ìdámẹ́wàá, á mú kí fèrèsé ìbùkún tí Ọlọ́run ti lóun ó ṣí sílẹ̀, á mú kó tì pa pátápátá. The danger of not paying your tithes, it will make the window of heaven, which is the blessing which God has promised, to be shut. Ewu ìkẹsàn-án The ninth danger. nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 11 náà la ó ti bá pàdé. You still see this in the book of Malachi chapter 3 verse Ewu 9. ìkẹsàn-án ni pé ní kíkọ̀ láti san ìdámẹ́wàá rẹ, á mú kí èso iṣẹ́ rẹ tí í ṣe èrè iṣẹ́ tí ènìyàn ń ṣe, á mú kó má ní ojú ìtú tàbí kó má ní ìtumọ̀. It will make the fruit of your handwork, which is the work you are doing, it will make it to be meaningless. Tó bá rí bẹ́ẹ̀, bí mo ti mú wá sí ìdánudúró, Therefore, as I'm concluding, bí
bá ń fẹ́ kí ẹ̀tọ́ wa kó tẹ̀ wá lọ́wọ́. If you and I want our rights to get to Tó o bá us, fẹ́ kí ìbùkún rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. if you want your blessing to get to you, Tó o fẹ́ kí àwọn ènìyàn kí ó rí ògo àti ẹwà Ọlọ́run láyé rẹ. if you want the people to see the glory of God in your life, O gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń gba àdúrà nígbà gbogbo. you must pray always. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń fi fúnni. You Náà o sì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń san ìdámẹ́wàá and you rẹ. should also be a tither. Ohun yìí yóò mú kí ẹ̀tọ́ rẹ gbogbo lọ́wọ́ Ọlọ́run kí ó tẹ̀ ọ́ lọ́wọ́. All these things will make you to get all your rights. Bí mo ti mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìdánudúró, As I'm concluding this sermon, á wù mí kó o pín ọ̀rọ̀ tó gbọ́ yìí, kó o pín fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn níbi tí àwọn ò láǹfààní àti dé. it will please me to share this word you've heard to so many people where we don't have access to. Nítorí pé Bíbélì pé ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó sì mú ju ìdàkídà olójú méjì lọ. The Bible made us to understand that the word of God is sure and it lives and is powerful and is sharper than two-edged sword. So nítorí náà bí a ti mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìdánudúró, As we are bringing this sermon to a ẹ̀mí ìgbọràn the spirit of obedience láti tẹ̀lé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run yìí sọ. Láti mú kí gbogbo ẹ̀tọ́ rẹ èyí tó ti dáwọ́ dúró fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tàbí kó tẹ̀ ọ́ lọ́wọ́, ẹ̀mí ìgbọràn yìí Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Amen. The spirit of obedience to follow that which we have said today and to claim all your rights that have been taken away from you for so long, may God give to you in Jesus' Ẹ name. jẹ́ kí a gbàdúrà. Let us pray. Orúkọ Jésù. Amen. Lẹ́ẹ̀kan sí, a dá gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn, a dá padà sọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run. Tẹ́ fún wa ní oore ọ̀fẹ́ láti lè jẹ́ iṣẹ́ ńlá tí ẹ̀yin ọ̀run rán wa sí ayé. A sì gbé yín ga nítorí pé gbogbo ọkàn tó gbọ́, òun náà ni ẹ̀yin Ọlọ́run yóò fi ẹ̀mí ìwàdà tòótọ́ sínú ayé wọn. Tó bẹ́ẹ̀ tí wọ́n lè gbé àwọn ìgbésẹ̀ tí ẹ̀yin Ọlọ́run sọ yìí, tí ẹ̀tọ́ wọn gbogbo yóò sì tẹ̀ wọ́n lọ́wọ́. Olúwa gba ọpẹ́ wa. Amen. Lọ́wọ́lọ́wọ́ báyìí mo wí gbogbo ilé kọ̀ọ̀kan tí a ti ń wò mí lọ́wọ́lọ́wọ́, orílẹ̀-èdè kọ̀ọ̀kan, bóyá Nàìjíríà tàbí òkè òkun, ohun tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ náà ni pé láti ìsinsìn lọ bí o ti ń pín ọ̀rọ̀ Ọlọ́run yìí lórúkọ Jésù, ẹ̀tọ́ rẹ gbogbo ó yá kó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Amen. Ẹnikẹ́ni tí Sátánì sá lọ́gbẹ́ lórúkọ Jésù gbàrà, èyí tí ayé sì rò pé ó jẹ́ ọgbẹ́ tí ò lè san, àti sá Jésù Olúwa lọ́gbẹ́ lórí igi àgbélébù nítorí wa. Bíbélì pé ìnà àlàáfíà rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, mo wí gbogbo ẹ̀yin tí ayé sá lọ́gbẹ́, ẹ̀yin tí ayé sá lọ́gbẹ́ àìsàn, ẹ̀yin tó sá lọ́gbẹ́ ìbànújẹ́, ẹ̀yin tó sá lọ́gbẹ́ ìdààmú tàbí ìfòòró lọ́nà kan tàbí òmíràn, lórúkọ Jésù gbàrà, agbára orí àgbélébù, Jésù olùgbàlà, ìnà tá a nà ọ́, ó yá kó ṣe ìmúláradá yín. Amen. Àtẹ̀yìn àti èmi nígbà táwọn tún pàdé ní ọjọ́ mẹ́jọ bí Kristi ò báyìí tí ì dé, lórúkọ Jésù gbàlà, tẹsítímọ́nì ayọ̀ ó yá kó gbẹ ẹnu yín. Amen. Ọlọ́run gbọ́ àdúrà. Amen. Bákan náà mo wí láti ìsinsìnyí lọ, nígbà tí a ó tún tẹ̀síwájú nínú ìrìn àjò wa láàrin ọ̀sẹ̀ titun tí a ó bọ́ sí láti ọ̀la yìí, lórúkọ Jésù gbàlà, ò ní rìnrìn àrìndànù. Sátánì àti ọmọ ogun rẹ̀ kò ní rọ́wọ́ mú láyé rẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa yóò ṣáájú wa, Jésù Olúwa yóò kẹ́yìn wa, Jésù Olúwa yóò wà lọ́wọ́ ọ̀tún wa, yóò wà lọ́wọ́ òsì wa. A ó sì jogún ìyè tí kò ní pẹ̀kun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé púpọ̀, yóò dára fún yín. You are blessed.